Mo kí yín o ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wípé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, etí tẹ́ máa fi ń gbọ́ wa kò mà ní di o. Bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o. Ó tún ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹlẹ̀. Ẹ jáde kí ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá wo bí Askari Dokubo bó ṣe sọ kùbákùgbé ọ̀rọ̀, ó fún wọn back to back sí ọba of Benin. Ó ní ẹ wo bí ẹ ṣe ponú tẹ́ ẹ wà láì ní ọpọlọ, ṣé báyìí lẹ ṣe tó. Adarí Askari Dokubo ó kó fún ọba ilẹ̀ Benin wípé Èkó títí Benin ní í ṣe, ó kó fún wọn ní o. Ó ní ó jẹ́ kó yé wọn wípé ìyàtọ̀ ẹ̀yà ìyàtọ̀ mélòó ni ó wà láàrin ilẹ̀ Èkó àti ilẹ̀ Benin, pé àwọn tó ń sọ wípé tí wọ́n ń sọ̀rọ̀ pé ìlú Èkó wípé àwọn Benin ni wọ́n tẹ ibẹ̀ dé. Ó ní wọn ò ṣe béèrè ìtàn kọ́ béèrè ìtàn. Ibẹ̀ ni Dokubo ti mú ìtàn jáde o. Ó ní àwọn Ìdá-Omi wọ́n ti kọjú ìjà sí Èkó. Ìdá-Omi náà bákan náà wọ́n tún ti kọjú ìjà sí ilẹ̀ Abẹ́òkúta rí. Ìdá-Omi tàdé ń sọ yìí ó wà ní Benin Republic. Dájúdájú wípé èyí ni ó ń fún àwọn Ìdá-Omi lọ́nà pé àwọn làwọn ní bíbà yìí kò papọ̀ mọ́ra wọn. Ó ní ṣé torí wípé wọ́n wá láti wá wọ́n wá láti wá jà fún ìlú yẹn, wọ́n wá láti wá jà ilẹ̀ ìlú yẹn, ó ti wá di pé àwọn làwọn ní irọ́ o. Ó ní irọ́ pé kò ṣe bẹ́ẹ̀, ṣe ló lọ ń bá wọn mú ìtàn ìgbésí ayé wọn jáde. Pé nígbà tí wọ́n wá tọ́wá kógun ba àwọn Lagos Island ilẹ̀ Èkó, nítorí pé wọ́n kógun ba àwọn Lagos Island lásán ló ti wá di pé wọ́n ti ń pariwo pé àwọn ló nílẹ̀. Ó wá ka ìtàn jáde o. Ó ní Èkó tó ń pariwo yìí, ẹ̀yà márùn-ún péré ni ó tẹ ilẹ̀ Èkó yìí dó. Inú ẹ̀yà márùn-ún yìí, mẹ́rin ó wá láti Western religion, mẹ́rin bẹ́ẹ̀ ó wá láti Western religion. Wọ́n á fi ń jẹ́ kó yé wọn wípé ọba Benin tẹ̀ ń sọ yìí pé èwo nínú wọn ni ó nílẹ̀ Èkó, èwo nínú wọn ni ó jẹ́ pé òun ló ní àwọn tó fi ń sọ pé Benin ló lẹ́kọ̀ọ́. Kéèké ká sọ wípé wọ́n wá láti odidi Benin yẹn, wọ́n wá ń dáko sí ìlú Èkó ni tó fi lè pè ní Benin ló lẹ́kọ̀ọ́, àbí ká sọ wípé wọ́n gbé ilẹ̀ wọn rù àbí ká sọ pé gbé ilẹ̀ wọn rù, wọ́n kàn déédéé gbé wá sí ìbàyẹn, wọ́n máa pariwo pé Benin ló ní Èkó. Níbo ló ti gbà papọ̀ mọ́ra wọn? Ṣé torí pé wọ́n wá jagun ló ti di pé àwọn ló ní Èkó? Irọ́ o. Ó ní lálálálá Askari Dokubo ló mú ìtàn ìgbésí ayé wọn jáde, ló bá ń jẹ́ kó yé wọn wípé gbogbo ìtàn tí wọ́n pa yìí, ìtàn orí àwọn lásán, ìtàn òréfè lásán ni. Kò ṣe bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀, kò papọ̀ bẹ́ẹ̀ rárá, mọ́ pé òkú kò papọ̀ mọ́ ìyàwó. Ó ní kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́ pé Èkó jẹ́ Benin ló lẹ́kọ̀ọ́, Benin ló lẹ́kọ̀ọ́. Irọ́ o, òkú ò papọ̀ mọ́ ìyàwó, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Oníṣẹ́ torí bóyá wọ́n ní ìbáṣepọ̀ láàrin ara wọn ni lọ́ fi ń pè pé Benin ló ní Èkó ni, àbí bóyá ọba bẹ̀ ó dìídì gbé orí adé wá fi roko ní ìlú Èkó tó fi jẹ́ pé ó wá tẹ̀bẹ̀dó ló fi wá di pé Benin ló lẹ́kọ̀ọ́. Ó ní làdínú wọn ò mọ̀ tán. Ó ní gbogbo wọn àrọ̀ ìtàn àtẹnudọ́ni lásán ni gbogbo wọn kàn ń sọ, ṣùgbọ́n wọn ò mọ kúlẹ̀kúlẹ̀ ìtàn. Ó ní kò ṣe bẹ́ẹ̀ o, Benin kọ́ ló ní Èkó, bẹ́ẹ̀ ni wọ́n ní Benin kọ́ ló lẹ́kọ̀ọ́. Ẹ wá wo bí ẹdídí ènìyàn ṣe ń kà tó ń sọ̀rọ̀ síta tó ní Askari Dokubo òótọ́ ló mú jáde. Arákùnrin kan ló jáde lórí Ọlọ́run àbùkún fẹ́ o Alhaji Askari Dokubo, nítorí pé ọ̀rọ̀ ọpọlọ ló sọ, it's just a common sense. Ṣùgbọ́n àwọn ọmọ òde òsì wọ́n kọ̀ láti mọ òótọ́ ọ̀rọ̀ ni o, nítorí pé kí ni wọ́n kọ̀ láti gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ìdí nìyí tó fi jẹ́ wípé wọn ò mọ ìtàn ìṣẹ̀ǹbálẹ̀, wọn ò mọ bí ìtàn ṣe jẹ́, wọn kọ̀ déédéé máa sọ ni. Ọ̀kan ló jáde lónìí ó ṣe gan o, èmi ti sọ fún wọn wípé àwọn tọ́jọ́ ń jiyàn tí wọ́n sọ pé Benin ló lẹ́kọ̀ọ́, Benin ló lẹ́kọ̀ọ́, irọ́ ni o. Báwo ló ṣe jẹ́ pé Benin ló lẹ́kọ̀ọ́? Ṣé Benin máa fo Ondo ó fò kọjá ni? Benin fo Ogun State ó fò kọjá ni? Débi pé ó wá balẹ̀ sí ìlú Èkó tó fi wọ́n sọ pé
àwọn làwọn ní Èkó kó papọ̀ mọ́ra wọn o báwọn kọ́ làwọn ní Èkó o pé Benin kọ́ ló ní Èkó. ẹni yìí wá ń jẹ́ kó yé wọn pé kódà pé òun jẹ́ ọmọ Ìlàjẹ tó lè jẹ́ pé ọmọ omi ni wọ́n o odò wọn ṣọ̀dé Ẹ̀pẹ́ àwọn òde torí ẹ̀ káwọn sọ pé Lagos belong to Ondo pé Ondo ló ní Èkó nítorí pé omi ṣe kíni omi ló pa wọ́n pọ̀ onírọ́ òun ò dẹ̀rẹ̀ torí pé Ondo àti Èkó wọn lọ fà síra wọn wọn ò jìnnà síra wọn ká wá sọ pé Ondo ló lẹ́kọ̀ọ́ onírọ́ o torí pé kíni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rìn wọn ṣe ìlú kan náà wọn kì í ṣe ọba ara wọn. ibẹ̀ ni àwọn èèyàn ti ń jáde o tí wọ́n ti ń sọ̀rọ̀ tọ́níyà tí ìbá ń ṣe ọba Benin tí ó fi orí àpèrè sílẹ̀ tó ń gba Èkó lọ tó lọ ń sọ pé Ọlọ́run ti fa bàbá Tinubu lẹ̀ níbo láàrin èmi àti ẹ mi ì lè sọ pé Ọlọ́run fa bàbá Tinubu lẹ̀ o nítorí pé gbogbo wa la mọ̀ pé ìyà lélẹ́yìí bó ṣe pé Ọlọ́run fa bàbá Tinubu lẹ̀ Ọlọ́run kì í kọ ìyà fún èèyàn. àwọn èèyàn jáde wọ́n sọ̀rọ̀ wọ́n ní láyéláyé Èkó ti Benin ni ó ṣe Yorùbá do not own Èkó that's why they remove history. wọ́n ní Èkó pé Yorùbá kọ́ ló lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n àwọn èèyàn mú fún wọn back to boy Èkó nítorí pé wọ́n jẹ́ kó yé wọn pé kọ́ wọ́n máa sọ ìtumọ̀ Èkó ní èdè Yorùbá. wọ́n ní replying Askaida that don't know the history pé Askaida kò bọ̀ mọ history àwọn ìjọ kò mọ bí wọ́n ṣe dàpọ̀ tó kọ̀ déédéé bọ́ta. now I know why President Buhari choose to work with Tomboloro pé òun ṣẹ̀ṣẹ̀ rí ìdí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tó fi ń bá irú àwọn báyìí ṣiṣẹ́ pé wọ́n lọ́pọlọ ni o wọ́n lọ́pọlọ pé àwọn Benin ló lẹ́kọ̀ọ́ ẹjọ́ ìyá mi bàbá mi ṣé Benin ló lẹ́kọ̀ọ́ ni kọ́tọ̀kọ́tọ̀ ní gbogbo eléyìí tá à ń sọ ẹjọ́ ṣé Benin ló ní Èkó bàbá sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọmọ Èkó ṣẹ́bọ̀ pé a ti sọ gbogbo nǹkan di cruise nígbà tó ọmọ Èkó máa jáde ó ní mo mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọba Benin náà máa tún jáde o a jáde we claim Èkó tẹ̀dó a máa claim Èkó tẹ̀dó ní ìlú Ìbàdàn ó ṣẹlẹ̀ ẹwẹ́ ìyá bẹ́ẹ̀ bàbá mi Yorùbá nation la fẹ́ gbogbo eléyìí ò ràn wá alómìnira wa la fẹ́ ẹ pín ìlú yìí ẹ jẹ́ kó ní kálukú lọ gbogbo ìjà ìtàn ìṣẹ̀ǹbáyé kan kò kàn anybody mọ́ ìyà tó jẹ́ everybody sì ti kọjá pé èèyàn kan ló ní ìlú kan ẹ pín orílẹ̀-èdè ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹwẹ́ ìyá mi bàbá mi ẹ bá mi share ẹ bá mi like ẹ bá mi comment ẹ jẹ́ kó yẹ òyìn líle lóko lọ́rọ̀ lọ́tún ló sì pé Yorùbá nation la fẹ́ ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó ẹ wò ìdí tá a fi pariwo pé Yorùbá nation la fẹ́ rèé o torí pé kí ni kò sí ìkankan lórílẹ̀‐èdè mọ́ ó ti ń di ẹ̀yà ìlú sílùú wọ́n fẹ́ máa bára wọn ta kúrọ́sọ́ ẹ bá mi share ẹ wò Yorùbá nation la fẹ́ God bless Yorùbá nation la fi fẹ́ àsìkò ìdágbére pé ó dàbọ̀.